Ogun ilé wa le, Olúwa. Ogun ilé wa le, Olúwa dìde kí o tú wọn ká o. Ogun ilé wa le, pariwo. Ogun ilé wa le, alágbára wa bá mi ṣẹ́ wọn. Ogun ilé wa le, Olúwa dìde kí o tú wọn ká o. Ogun ilé wa le, ogun ayé le. Ogun ayé le o, ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbè mí níjà. Ogun ayé le, pariwo sókè. Ogun ayé le, ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbè mí níjà o. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbè mí níjà o. Ogun òdìlélele kọ́ lọ́run má ṣẹ. Ogun òdìlélele kọ́ lọ́run má ṣẹ. Ìrókò tó gbàbọ̀dé bíbẹ́ la ó bẹ. Ogun òdìlélele kọ́ lọ́run má ṣẹ. Ogun òdìlélele k'Olúwa má ṣẹ. Ìrókò tó gbàbọ̀dé bíbẹ́ la ó bẹ o. Ogun òdìlélele kọ́ lọ́run má ṣẹ. Jáde lára mi, máa lé wọn jáde. Jáde lára mi o, ogun ọjọ́ o tó ti pẹ́, pariwo sókè. Jáde lára mi, jáde lára mi o, ogun ọjọ́ tó ti ṣẹ́. Gbogbo ogun tó lélele jọjọ́ orí mi lọ, Jésù gbà mí. Atónígbà là ń fọ̀rọ̀ lọ. Ìṣòro tó ga jọjọ́ orí mi lọ, Jésù olùgbàlà bá mi gbẹ̀sẹ̀ lé, pariwo. Ogun tó lélele jọjọ́ orí mi lọ, ìṣòro tó ga jọjọ́ orí mi lọ, Jésù olùgbàlà bá mi gbẹ̀sẹ̀ lé. Ọba mímọ́ jà fún mi, jà fún mi. Onílé ọkọ jà fún mi, jà fún mi. Nílé bàbá jà fún mi, jà fún mi. Onílé ìyá jà fún mi, jà fún mi. Níbi iṣẹ́ mi jà fún mi, jà fún mi. Níbi gbogbo ní àgbáyé tí wọ́n ti ń perí mi níbi, Olúwa lọ jà fún mi, jà fún mi o. Jà fún mi o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun àìlówó lọ́wọ́, ogun àìrí bá ti ṣe, àìrọ́nà gbígbà, ogun àìsàn gbogbo nínú àgọ́ ara, ogun àìrọ́mọbí, ogun àìrọ́kọfẹ́, àìráyà ní, àìrí bá ti ṣe, àìrọ́nà gbígbà, àmúbọ̀n rere, ìjákulẹ̀, ìkùnà gbogbo, àfàìtó, àléìbá, àìtẹ́gbẹ́, ìkùnà gbogbo, àṣetì, àìsàn nínú ayé mi, nínú ayé rẹ, Olúwa ṣẹ́. Gbogbo ogun ọjọ́ pípẹ́ tó ń ja ayé mi àti rẹ, lórúkọ Jésù kó máa ṣẹ́, lórúkọ Jésù kó máa ṣẹ́, lórúkọ Jésù kó máa ṣẹ́, lórúkọ Jésù kó máa ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kọ̀ọ̀kan. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun àìlówó lọ́wọ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun àìláyọ̀ nínú ìgbéyàwó, ogun àìrọ́mọbí, ogun àìríṣẹ́ṣe, ogun àìlówó lọ́wọ́, àìríbá ti ṣe, àìrọ́nà gbígbà, gbogbo ogun àìsàn, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Olúwa máa jagun ṣẹ́gun, ajagun ṣẹ́gun má fi tìkan ṣe ni. Ó máa ṣẹ́ ogun ayé mi àti ẹwọlẹ̀ lónìí lórúkọ Jésù. Gbogbo ogun tó ń jà mí lábẹ́nú àti èyí tó ń jà mí ní kọ̀ọ̀kọ̀ o, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n bà mí láyé jẹ́, pariwo. Gbogbo ogun tó ń jà mí lábẹ́nú àti èyí tó ń jà mí ní kọ̀ọ̀kọ̀ o, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n bà mí láyé jẹ́. Ẹ̀yin àgbààgbà ọ̀run o, ẹ dìde. Ẹ̀yin àgbààgbà ọ̀run o, ẹ dìde lórí